الو الو، الو، ẹni kí n pè yín؟ ẹ káàárọ. hallelujah. ẹ káàárọ mọ mi ṣe wa ókè. olúwa ṣeun, ẹ kú iṣẹ́ olúwa, ọlọ́run á ṣagbára dọ̀tun. báwo ni iṣẹ́ máa báwo lẹ́bi tí mo bá mọ́ mi? God bless you. àwọn ojú ọlọ́run ni kọ́lọ̀ kó gbàdúrà wa, kó ṣàánú fún wa o. Àmì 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 olùṣọ́àgùntàn ni yín. ṣé ẹ mọ̀ mí ni Devin béèrè business? mo rò pé ẹ fẹ́ ṣàdúrà fún mi ni. ebi ò ní iṣẹ́ ẹ̀. mímọ́ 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 bàbá mímọ́. kábíyèsí ọlọ́run alágbára. àmì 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 àmì. gbogbo ẹni tó gbógun tì yín lùtẹ̀ wáyé lórúkọ Jésù, ó yá ogun náà kó borí wọn. àmì bíbélì ni wípé ní àti ti kọ́ ṣe ni ọ̀rọ̀ wà. ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run. ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. ẹ gbọ́ o, gbogbo àwọn tẹ́ ẹ ti ṣoré fún, tí wọ́n ti fi sọ fún yín, áńgẹ́lì ìgbélídé yín kó dá orí yín padà fún yín bẹ́ẹ̀. àmì àmì. ìrànlọ́wọ́ àtòkè ni wà, ó yà kó lọ tẹ̀ yín lọ́wọ́. àmì àmì. ẹ ò ní ṣẹlú o. àmì bàbá olúwa ṣeun. ogbó ń tí àwọn ènìyàn ṣe sí ńlá burúkú ni mú yín. àmì olùjẹ́ mímọ́. àmì tí ọmọ. àṣẹ tí ọmọ tẹ̀mí mọ́ kó bà lẹ́yìn. àmì ó ṣeré fún yín. àmì ìwà láyé ọlọ́run pé yíwọ́. àmì ògbó yọ mo gbàdúrà àwọn ọmọ yín olórí aṣọ yìí ò ní fàyà lójijì. àmì Jésù olúwa wa. àmì àmì lórúkọ Jésù. elì náà bàbá. aleluya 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 aleluya. ẹ wo gbogbo ayé ọ ọrẹ la wa ọjọ lajọ sunmọlẹ lọjọ wa. gbogbo ayé ló jẹ tí wọn sì kúrò ní ọjọ la. ẹlẹsẹ orúkọ jésù yóò bá wà kó sì yọ kó sì ọ̀nà mímọ́ tó tọ́ka sọ́run. ẹ̀yà ayé gba jésù. Fọ́mọ́ làgbára. Ẹ gbọ́ mà. Bàbá o.
mo gbo yin baba e wo mi ma be se se ore yen lo e ma da ore yen duro baba Ibeni. Elegeji. Oluwa ni awon omo yin e ma fi adura ara won lowo. Beni baba. Ami baba. Eli. Elegeta. O ti angeli eso ko mi. Oluwa ni ke lo se akase ope. Eli. Ibaba. Gbogbo n to ti lo ko le pada. Ibaba. Melo Baba. Baba. Baba.